ọmọ Yorùbá ẹ kú dédé àsìkò yìí. Tinubu máa ṣọ́ọ̀kì Yorùbá nation. Ẹ gbọ́ ohun tẹ́ ẹ rò látọ̀dọ̀ Tinubu ló máa jáde. Ṣé rere ni àbí dáadáa? Ẹ dákun ẹ farabalẹ̀ wá bá mi gbọ́ fídíò yìí. Ẹ wá bá mi gbọ́ kẹ bá mi wo fídíò yìí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ ní àkókò tí Yorùbá nation ń lọ báyìí, tí gbogbo ọmọ Yorùbá tá à ń kó nílẹ̀ ilẹ̀ àjèjì tá à ń lọ sílẹ̀ ìmúṣẹ wa. Ìyẹn ni pé à ń jáde kó lórílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà. Mo tuntun sọ pé Tinubu ó máa ṣọ́ọ̀kì ọmọ Yorùbá. Ọ̀nà wo ni ó wàá gbà ṣọ́ọ̀kì wa? Ṣé sí rere ni àbí tí búburú? Ṣé yóò gbà ká máa lọ ni àbí yóò ní wọn ọgbà wọn ọ̀fẹ́? Ẹ dákun ẹ farabalẹ̀ ẹ wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ ní rálì tó ń bọ̀ àti bá a ṣe ń múra tá à ń ṣe pọ̀pọ̀ ṣìṣì wípé tó à ń kó lórílẹ̀-èdè yìí. Ẹ gbọ́ àní kí ọ̀nà wo ló fẹ́ gbà ṣọ́ọ̀kì wa? Tinubu nìkan kọ́ o, àwọn ọ̀rẹ́ ìyẹn wo, àwọn wo ló tó kùn tí wọ́n máa ṣọ́ọ̀kì orílẹ̀-èdè yìí, bí àwọn Ọbásanjọ́, bí àwọn ọba kan, àwọn olóyè, àwọn èèyàn sàràkí nílẹ̀ Yorùbá. Àmọ́ kókó jùlọ wọ́n wá ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣáná yóò ṣàrà kan. Wọ́n ní bàbá dámì náà yóò jòjó kan. Ṣé wájú ní òjò sí ni àbẹ́yìn? Ẹ farabalẹ̀ wá wo fídíò yìí kẹ́ ẹ lè bá àmọ́ ohun tá ìka kíkó wa wá lè mọ ibi tí à ń lọ gan-an àti inú odó tá a fẹ́ da òun ra wa sí. Ṣódó tó ti fọ́ǹdì ni àbí odó tó jókòó dáadáa? Ṣódó tó níhò nú ni àbí èyí tí ò níhò tó jẹ́ bá a ṣe ń da òun lá wa tá a gún bẹ́ẹ̀ lá ṣe máa rí ìdá, àbí èyí tá a gún ọ̀hún lá tó jẹ́ ìlàjì là á dà sí, ìlàjì là á rí kó jáde. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nínú fídíò tí mò ń gbé bọ̀ yìí látẹnu bàbá yìí. Tinubu máa ṣọ́ọ̀kì ọmọ Yorùbá, á sì ṣọ́ọ̀kì gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo èèyàn máa ṣe háàhá. Báwo ni ó ṣe wá jẹ́ iná ẹ̀lẹ́mi ò lè sọ. Ọ̀nà wo ni ó gbé gbà ni mo lè wé. Ọjọ́ ìbí bàbá wa Professor Banji Akintoye, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé Tinubu wà ńbẹ̀ ni? Ǹjẹ́ Tinubu ránṣẹ́ sí bàbá pé happy birthday? Àràwọ̀ ló dá níbi birthday ọjọ́ ìbí bàbá. Àwọn kan tó ń gbọ́ mi láì tí ìwò fídíò yìí wọ́n á máa sọ pé àwí pé ọmọ Tinubu ni Akintoye ń ṣiṣẹ́ fún. Akintoye àti Tinubu ò sínú rọ̀ lọ́dún orí ní gbogbo ọ̀nà. Àmọ́ Tinubu máa ṣọ́ọ̀kì ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wo fídíò yẹn farabalẹ̀ wò dáadáa kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ láìpẹ́, ìrìn àjò tí wọ́n ti rìn torílẹ̀-èdè yìí bí ṣe ń jáde kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tá à ń dá dúró tá à wà lómìnira wa. Àmọ́ kẹ́ tó gbọ́, happy birthday to you bàbá wa, professor of all professors, bàbá àwọn bàbá, Professor Banji Akintoye, bàbá dáadáa, bàbá Yorùbá. Ẹ̀mí tún lè sọ fún wọn pé táwọn bá ń jọba gangan ó yẹ ká dé bàbá yìí ládé Yorùbá ká kó mọ̀ pé tó ẹ̀yin gangan ni kábíyèsí ilẹ̀ Yorùbá táwọn yòókù ń wárí fún. Torí irú ẹni tí gbogbo àwọn mùsùlùmí, àwọn olórí ẹ̀sìn tí wọ́n ti sọ pé tó Akintoye làwọn yàn gẹ́gẹ́ bí bàbá Yorùbá. Olórí mùsùlùmí sọ, olórí onígbàgbọ́ sọ, àwọn bàbá oníṣẹ̀ṣe pátápátá Akintoye là. Ẹ̀yin wo lẹ tó wá kùn bì kan? Àwọn kábíyèsí náà sọ pé Akintoye làwọn mọ̀. Téèyàn bá tiẹ̀ sọ, Aláàfin tìlú Ọ̀yọ́ tó gbèsè bàbá sọ, Ọ̀ọ̀nìrìṣà ọba Ògúnwùsì, kábíyèsí náà sọ pé Akintoye làwọn mọ̀ aṣíwájú ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ta ló tún wà níbi kan tó sọ pé òun lòun jìjàgbara òun wá lọ̀gá? Bàbá yóò sì ṣe bẹ́ẹ̀, kò bá yín jà sí ipò, kò lépo. Bàbá, happy birthday to you. Ìgbà ọdún kan ni. Níwòye ọdún tó ń bọ̀, bẹ́ẹ̀ bá máa wá ṣe míì,
orílẹ̀-èdè Yorùbá lẹ ti máa ṣe. Àmọ́ ẹ̀yin olólùfẹ́ wa ẹ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá wa sọ kẹ́ ẹ tó lọ wo fídíò bàbá gangan. Ìyẹn bàbá tó sọ̀rọ̀, bàbá má sunkún mọ́ ló mà sọ̀rọ̀ pé tó Tinubu máa ṣọ́ọ̀kì wa o, ọ̀nà tí ó sì gbà ẹ sì mọ̀ pé bàbá má sunkún mọ́ bí bàbá yìí bá ti sọ̀rọ̀ ẹ má dúró ẹ má wúro sẹ̀ ń tó bá ní ẹ ṣe ní ẹ ṣe. Ó ní Tinubu ó ṣọ́ọ̀kì wa, olóyè Sunday Adéyẹmọ ṣọ́ọ̀kì wa, tó ohun tó ní ọ̀nà tó ní wọ́n gbà ṣọ́ọ̀kì wa òun lèmi ò lè sọ fún yín àfi bẹ́ẹ̀ bá wo fídíò yìí. Àmọ́ ẹ jẹ́ ọ̀rọ̀ agbádàmì ọ̀rọ̀ èyí tí bàbá wa wòlíì àgbáyé ni bàbá aládùúrà Ìtàròǹbí Gate tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́. Ẹ máa wá tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá má sunkún mọ́ fún gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́. Ẹ máa pe bàbá ò fìgbà kan gbélé mọ́ báyìí torí wọ́n ti padà sílùú Abẹ́òkúta, wọ́n ti kúrò lÉkòó. Orí òkè kan sí kejì ni tí wọ́n ń gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n ṣàgbàdúrà fún gbogbo ọmọ Yorùbá pátápátá tó bá ti lè pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn bó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé, dákun subscribe sí channel yìí, ẹ share ẹ jẹ́ kó pọ̀. Nínú kọ́mẹ̀ntì yẹn máa kọ happy birthday sí bàbá, Yorùbá nation náà la fẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ ní kíákíá. Ọ̀yá ẹ jẹ́ n fohùn sí fídíò yìí nínú ilé, òun rèé, ẹ já wò ó. Bàbá ẹ kú déédé àsìkò yìí. Ẹ máa kú àsìkò yìí, ẹ kúrò lẹ́ẹ̀kẹ́ ẹ jálẹ́ o. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta bàbá. Àwa rí yẹn o bàbá mi. Tó bàbá wọ́n ní ọbẹ̀ ọ̀rọ̀ kì í tóbi káfí ọ̀bẹ gùn tó tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin àgbà. Ìdí ni ẹ sì ní tí ọ̀rọ̀ bá dúró ní lójú àábilẹ̀ léèrè. Báwa. Ọ̀dọ̀ àgbà làwa ti béèrè ọ̀rọ̀. Bàbá láìpẹ́ a ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé tó orílẹ̀-èdè Yorùbá ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Nínú àwọn ìgbésẹ̀ tí wọ́n ní ká gbé ni pé ká ṣe rally, ìyẹn ni ká ṣe ìwọ́de káàkiri. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ká tó bẹ̀rẹ̀ ètò, kí ni nǹkan tẹ́ ẹ rí sí ọ̀rọ̀ àṣewọ́de yìí kí àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà? Ṣé rally yìí mọ̀ rẹ̀? Ṣé ìsọjí yìí mọ̀? Bẹ́ẹ̀ ni. Ìsọjí àgbáyé wa. Ok, ìsọjí ni. Ìsọjí rẹ̀ mi ń pè é. Àrí ẹ polongo rẹ̀. Ó máa wáyé. Ètò Ọlọ́run wà. Ẹ lọ kéde pé òmìnira yín ti dé, ọdún ìtẹ́wọ́gbà yín ti dé. Ẹ lọ sọ fún àwọn alétí lápá kan kúrò nídìí ìdò eré ọmọdé wa o. Yorùbá nation ti fìdí múlẹ̀. Ẹni tó bá ní kèmí ṣe mo wí ní ìgbà wo máa ya gbogbo àwọn ìpé kò ní ṣeé ṣe. Olótù ìbáyẹ kan fi bọlẹ̀ wọ́n fi ṣètùtù lẹ̀. Kí n bá sọ̀rọ̀ yín kó bá rìn kẹ́ má gbà. Kó bá rìn kẹ́ gbà. Pé kó wá polówó ọjà. Bẹ́ẹ̀ni. Mẹ́gbọ̀ṣẹ́ kálẹ̀ yẹn máa tà. Wọn Ọlọ́run rán mi rè máa sọ. Mo sọ ohun yín níjọ́sí ní ìdí máa jà láàrin Afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ni. Ṣé kò ìjà? Kò jà bọ̀kẹ́. Ìjì òdẹ tí ìjà o kálára ṣọ́ra àwọn ìkù. Kò ìyá máa forò gbé bàbá àwọn ẹ̀mí mọ́rẹ̀ sọ bá mi. Ṣé rí Yorùbá nation? Bàbá. Kí n máa ọjọ́ Ọlọ́run sọ mí bí ìjàrùn bí ìjẹfà. Àrẹ àwọn yẹrọpò ń gbé Yorùbá nation lárugẹ. Wọ́n máa jábọ́. Wọ́n á já wa bọ́. Ọmọ fẹ́ Ọlọ́run alààyè sọ́yàn mi wọ́n fi ṣẹlẹ́rìí. Àwọn yà pé kò ṣe Yorùbá nation. Wọ́n máa tó bọ́ síbẹ̀ gbaragada pé Yorùbá nation ra wọn. Pé àwọn tó à ń pọ́nlé kẹ̀gẹ̀gẹ̀ á tó wọ̀n wá lulẹ̀. Òfúùtù fẹ́ tẹ̀lé wọn. Àwọn tá a wá kọ̀ sílẹ̀ ni wọ́n wá gbé. Wọ́n wá di pàtàkì igunlé. Ará wájú ò ṣe nǹkan. Ìròyìn ń bọ̀ ìwá ṣe kísà ẹ̀kọ́ lẹ̀ ẹ̀kọ́ rúbọ̀ mi sí. Ègbé rẹ ní sọ màá Ọlọ́run kò sọ ọ́n.
wípé àwọn tá a kọ́ lẹ̀ ni wọ́n wà gbé gẹ̀gẹ̀gẹ̀ gbogbo àwọn tó alẹ́nu lọ́rọ̀ nísìnyí tí wọ́n pariwo lọ́tún lósì. ọ̀pọ̀lọpọ̀ wọn rè máa padà. wọ́n mú rìvásì. àwọn ọmọ Kórà àti Dọ́tánì lè wọ́n Ábíráhámù. tó bá dé àwọn ọmọ Kùhátì. orí tó máa ń pè mí ní wàhálà. ó sì máa bá mi sọ pé ṣé kìí ṣe pé mo ń bẹ wádìí ṣé kìí mo ní nǹkan yẹn mo ń dà. bí ifá bí àgbọn mi rè gún nǹkan kan. àbí ifá àgbọn bàbá àgbọn mi rè gún mẹ́dàáfá. ohun Ọlọ́run rè mí ń gbọ́. mẹ́wèé kéèyàn fẹ́ràn mi. mẹ́wèé kéèyàn kórìíra mi. ṣùgbọ́n mo ń sọ yín rè pé ẹni máa gba nǹkan lọ́wọ́ Ọlọ́run kì í kánjú. ẹ má kánjú. níbo bá délẹ̀ tán bí àlárò máa rí olóòtú. bàbá. ṣáà pé kéèyàn bá lálàá. bọ́ọ̀n ń ṣèyàwó kó dẹ̀ jí bìrìbìrì. lórí bẹ́ẹ̀dì lòun ti wà. orí bẹ́ẹ̀dì lòun ṣì wà. bẹ́ẹ̀ ni pòun ẹni ọjọ́ ìbí rẹ̀ ń súnmọ́lé. tí kò rántí èèmùra ata èèmùra epo. láàárọ̀ ọjọ́ ìbí wọ́n bá ṣí mọ́tò dé wọ́n ṣe oúnjẹ dé báyìí sọ ṣe máa rí lójú rẹ̀. inú ó dùn ni. ọ̀rẹ́ ẹ máa wòran ẹ máa wòran o. àwọn yẹn ń pọ́nlé ní ẹ̀kẹ́ tí ń pè Yorùbá nìsan. àwọn agitétọ̀ olóò máa jí ìtọ̀rọ̀ ń tọ̀. àwọn yẹn rò pé èèyàn lásán èèyàn yẹ pẹ̀rẹ́tẹ̀ fẹnu ṣáátá. ọ̀rì àwọn rẹ̀ máa rí wọ́n máa gbé pákó Yorùbá nation. ṣẹ́rí rálì ń bọ̀ yìí Ọlọ́run lè rè yàn ó. àwọn yẹn rò pé kò ní í jà mo rè máa jà o. bó ti ń kẹ́ ẹgbẹ́ ọjọ́ yẹn pamọ́ tó kọ̀ǹdá wà kọ̀ǹdá máa ń pè ní kọ̀ǹdá. àwọn èèyàn jákujàku. àwọn èèyàn rádaràda. ìrẹsì jákujàku. wọ́n wà náà àwọn èèyàn bá wọn ṣe mítìn wọ́n bá wọn ṣe pàdé wọ́n fọjọ́ pamọ́. ẹ̀rílẹ̀ wàá yìn mí láwó. nígbà pé mo wà yìn mí láwó èṣe pé mo ṣàwó. ó ti yé. torí ìgbà ìran máa pé bàbá yẹn pọ̀ wọ́n á wó o. kí n bá tètè sọ kí n yan ọ̀nà ẹ̀ wàá yìn mí ní wòlíì ìyẹn tó ń kọ́. lóòkọ̀ọ̀la kí ìṣẹ́jú kílẹ̀ mọ́ ṣe é mọ̀ pé ọ̀rọ̀ olóṣèlú a sọ̀rọ̀ ọ̀nà dẹ̀gbọ́ mi kílẹ̀ tó mọ́. òòrì ẹ̀ rí àwọn èèyàn tí ó kì í pè léèyàn tó ológun lolúwa ń pè léèyàn. tí wọ́n fẹsẹ̀ fẹ́. bàbá àwọn lọ́balọ́ba ń kọ́. ààrẹ mo ti sọ̀rọ̀ lọ́balọ́ba wọ́n tún gbé mi léde sẹ́yìn. mo wí ẹ̀mí bí àlárò máa rí ní ọba mi máa gbé sódà jẹ torí ìtìjú á pọ̀. ọba mi máa gun fẹ́ǹsì ilé sálọ wa o. ẹ̀yìn tó bá tẹ̀ sá lọ dà tí ọba. ó bá rí kó máa ságbà. iṣẹ́ pásítọ̀ àtàfà mi máa faṣọ dídú gbígbé títí ojú wọn máa fi fọ́. wípé níbi a rò pé yóò bọ̀ sí kọ́lọ́bọ̀. kò bọ́ sí kẹ owó yẹn gbà. ọ̀rẹ́ àfà àbí olóòtú. bàbá. owó ìjúdá Ananaya gbà. kó fi ṣe àtòwọ́ àtìyàwó rẹ̀. àti Sàfírà. lẹ́sìn gbórúkọ ọmọ wọn. níbo. gbogbo ẹ̀yìn lágbowó nílẹ̀ Lárúbáwá. ẹ máa lọ gbà ẹ lè náà nínà. orí ìjọba àbítọ́ tí Ìgbòho náà rè máa bára wàá ṣe ṣẹ́mú fún wọn o. tó ìgbà tó gbà owó wọn kò bá yọ. nígbètò àfúnyín lówó pé ká fi ṣe sí. rí dàrú. ẹ bá kó wa lẹ́rọ̀. àmọ́ wòran. ní ọba dìjà. àtẹni pé Jésù kò ní dé. àtẹni pé Jésù ń bọ̀. ìsì kan mẹ́nu rẹ̀.
àtẹnpé Jésù kì í ṣọmọ Ọlọ́run. àtẹni tó ní ṣọmọ Ọlọ́run. ìwé yìí sì kàn mí. Bàbá yẹn Jésù ti ní kí n di ọwọ́ mi bábà mú báyìí ṣíṣú. àbí kò yé yín. ó ń yé mi bàbá. mo ń wí yín lẹ́sẹẹsẹ rẹ̀ mo ń wí yín. ṣé ẹ rí tí mo ń sọ̀rọ̀ mi kò pọ̀ lẹ́nu o. ẹ bá yọ sọ àwọn Afẹ́nifẹ́re. ẹ náà tún kú lédè. Pa Adébánjọ. n tí lọ káfa kìlọ̀. ok òun ti lọ nìyẹn. òun ti lọ ẹsẹ̀ nírántí ẹ̀ mọ̀ díẹ̀ rẹ̀ kú. àwọn ọmọ rẹ̀ kò á fẹ́ lè kọ̀ọ̀kan má wọlé mọ́. ẹ mọ ọ̀hún sẹ́ráfù kọrin kan. báwo náà ṣe kàn bàbá. gbogbo iṣẹ́ wa tí a ṣe gbogbo irọ́ wa tí a sọ gbogbo ìwà wa tí a hù ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́ àtòhùn ìkọ̀kọ̀ ire tàbí ibi gbogbo ohun tá à ń ṣe lábẹ́ òrùlé Jésù sọ́bà yìí gbogbo wọn ń ṣe lábẹ́ òrùlé a máa kéde rẹ̀ lábẹ́ lórí ilé. bẹ́ẹ̀ni. a máa tó kéde ti Afẹ́nifẹ́re ti pa Yorùbá Adébánjọ. ó ti kú. àwọn ìkéde ẹ̀. kí ló dé. ọ̀nìṣẹ́bó kú ránṣẹ́ kéde. mo gbélé ayé ṣe ń gbọ́. wọ́n máa sọ kí lẹ́yìn etí àwọn ọmọ ìbágbọ́ àhó. bí wọ́n kú lédè òkú mi tún ti máa kú báyìí. ìkọ̀kọ̀rọ̀ ọmọ wọ̀ máa ń yọ. wọ́n dàgbà àwọn bàbá. ọ̀rí Mẹ́tùsélà dàgbà kẹ́. lẹ́yìn ibi tí a ti gbọ́ pé wọ́n lu ọjọ́ orí gbọ̀gbọ̀rọ̀ bí àwé aṣọ. àti gbúrò Mẹ́tùsélà ní Bíbélì. gbúrò ẹ̀ mọ́. ọ̀rí. ẹ wo kẹ bá ní kàn mí kẹ béèrè lọ́wọ́ mi o. ẹ jẹ́ kí n bá bàbá Ìgbòho sọ̀rọ̀ lórí ìpàdé yìí lọ́lẹ̀ Yorùbá. ìpàdé yìí lọ láàárín àwọn gómìnà. ẹgbẹ́ tí Sunday Ìgbòho má sáré tẹ̀lé wọn o. ẹ má jẹ́ ẹ bá ń wíhun Sunday Ìgbòho. ẹ má jẹ́ ò sáré tẹ̀lé wọn o. kọ́ má tẹ̀lé ẹnikẹ́ni nínú wọn. okú kì í já rírí ká wà rírí. wọ́n má lọ jẹ́ pé wọ́n ń tàn ẹni. ó dẹ̀ máa rántí ọ̀rọ̀ ìmúsọ ohun jíjọ́sí. pé láwọn mìíràn ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ rẹ̀. olóòtú ààbò ti gbàgbé náà. kọ́ àmì ìgbàgbé fa. ọ̀rí ká má tàn ẹ̀jẹ̀ aráalé olúkálùkù ọ̀tá ẹ̀. bẹ́ẹ̀ni. Bíbélì rẹ̀ sọ bẹ́ẹ̀ o. bẹ́ẹ̀ni. Bíbélì rẹ̀ wíwá o. inú aráalé ẹni ni ènìyàn ìkà wà. lèyìn láàrin ẹbí wa láàrin ọ̀rẹ́ wa láàrin gómìnà lọ́balọ́ba ń rọ ta Sunday wa o. kó bá ń bá wọn jẹun kó má fura o. kó bá ń bá wọn mu kó má fura o. àwọn ìbádélẹ̀ Kénáánì jẹ́ ọ̀rí sọ́rí olóòtú. àwọn ya abájọ délẹ̀ Kénáánì òun rè gómìnà Yorùbá. ní àwọn tá a bá jọ délẹ̀ lérí. tá a bá jọ délẹ̀ múṣẹ́. ilẹ̀ múṣẹ́. ọ̀tọ̀rẹ́lẹ̀ lè rí. tọ̀. ọ̀tọ̀rẹ́lẹ̀ múṣẹ́. Mósè fojú ẹ̀rí lẹ̀ lè rí. èdè lẹ̀ múṣẹ́ o. ó ṣọ́ra kó má fìbínú má sọ̀rọ̀ o. kó má fìbínú sọ̀rọ̀. bínú lè má fi jádà lórí kọ. kó má fìbínú sọ̀rọ̀. ẹni ayé bá ń yẹ kó gbọdọ̀ gàgéré o. tọ̀. ẹ bá ń wíhun. tó. ẹ mọ̀ bóyá máa gbọ́rọ̀ mi. yọ gbọ́ kọ̀ gbọ́ kẹ̀. ẹni ayé bá ń yẹ. ológun lolúwa yèyè dára Lady K ojúkọ̀ ọmọ obìnrin kan ìsanra díẹ̀ báyìí. Yorùbá wòye. ó ṣe ọmọ dáadáa
àwíkóhùn kò lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ bá gbọ́ kó máa ṣe ẹ bá ń kìlọ̀ Sunday Igboho wọn bá tẹni pé wọn bá pé kó má bọ̀ kó rántí o àwọn mẹ́rin jọba o ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ. ìwòye ọ̀la rẹ àgàdá má ṣe fìlà ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ ṣiṣẹ́ á má ṣe wọ̀nyí ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ kó rántí ààyè bá fún ẹ lóbì má gbà ó ṣe kó ṣọ́ra kó yí jẹ́ o Ọlọ́run ti gbé dìde o Ọlọ́run ti gbé dìde o ó dẹ̀ máa délẹ̀ múṣẹ́ bàbá Akíntóyè ó yìí lọ bí kọ́ńkọ́ o kò tí ì ṣetán àti wọ́n bá kọ̀ọ̀kan bá ń lọ wọ́n bá lọ ń pètèpèrè tí wọ́n ń tọ́ra wọn jẹ o wọ́n ń tọ́ra wọn jẹ wa ọjọ́ kì í mú lára kò má já Akíntóyè wà jàlá yìí àṣẹ ọjọ́ ayẹyẹ ìdẹ ń bọ̀ lójú ọ̀nà ẹ̀yin Yorùbá nation ẹ múra dáadáa o torí àwọn àṣálù èèyàn o àwọn ọ̀dàálẹ̀ kò lé o ìgbésẹ̀ ìbáyẹ́kẹ́yìn àgbàgbé lọ́nà yẹn bá mọ̀ pé lè fi bọ́ lọ́hùn bẹ́ wọn ńlẹ̀ kàn má sọjọ́ ayẹyẹ dọjọ́ yẹ̀yẹ́ o ṣùgbọ́n ní ìgbà ìwọ Ọlọ́run wí bá mi mú Ọlọ́run káàtì máa ṣe é Ọlọ́run wí mi pé ní kíkójọ wọ́n máa kó ara wọn jọ kì í ṣe ń pàṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ni gbogbo ẹni tó bá dìtẹ̀ ọjọ́ ìṣọ́ apá òun máa dàrú ilé róore òkú àṣẹ wà kóra dọ́tà ni wọ́n wọlé láàyè bẹ́ẹ̀ni mẹ́wàá gégùn bẹ́ẹ̀ mẹ́wàá ṣépè kì í ṣèpèrè yìí ẹni bá pé Yorùbá nation kò ní gbòmìnira ojú ẹ̀ràn máa gbànú yàrá rò máa wà o àṣẹ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹni kì í dá kan má tẹ bẹ́ẹ̀ni ẹ má dára yín láàmú Yorùbá nation ti dúró kí n dẹ̀ tún bẹ́yìn ẹ̀yin àgbà mẹ́ta ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ àwọn wo àwọn afínjẹ èèyàn tí ń jẹun láàrin àwọn Yorùbá nation ẹ mọ̀ pé àrò mẹ́ta wà bẹ́ẹ̀ni kí bàbá kan bá sọ pé àrò kan ní ṣòun tọ́ra rẹ̀ jẹ́ o òun dá mi lójú pé ìgbà yìí ìgbàgbọ́ máa dé bí mo ṣe bá lẹ́rùn bàbá mi ọjọ́ yẹn ń bọ̀ líṣàbí wọ́n ń bọ̀ bá kìdẹ̀ lè sílẹ̀ mẹ́kọ̀ọ́ sítórì mẹ́kàtàn àwọn ràn pé àlejò kan ń béèrè wọn lẹ́gbàá Aláké àwọn àlejò kan dé ilẹ̀ dẹ̀ ti ṣú wọ́n bá rà bá wọn pé ẹ̀yin wọ̀ bá ní àwọn Kiriyó ẹ bá pè á ní Kiriyó ṣe bórúkọ yà ń jẹ́rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ni ọ̀rí wọ́n bá ní ilẹ̀ dẹ̀ ti ṣú o kí ilẹ̀ bá dẹ̀ mọ́ àwọn abébí o tí ọwọ́ rí Sunday ti bébí tí ọwọ́ Adébóyè rántí bèrè àbọ̀wọ́ mọ̀ sí ó sú wa ṣe bọ́wọ́ Fárántì la bébí bẹ́ẹ̀ni kàn dẹ̀ yẹ fáwọ́ sọ̀tún kàn yẹ fáwọ́ sòsì kàn àlejò dáadáa rí ìfáyé àlejò dáadáa rí ikán fàyè gbà ìgbà rẹ̀ máa dára ìgbà rẹ̀ máa túra ṣùgbọ́n kàn má dìtẹ̀ o kàn má dìde ogun sẹ́ni gbà wọ́n lálejò báyìí sálejò rẹ̀ ṣèdò nílé wọ́n dẹ̀ kí wọ́n káàbọ̀ ìfáràn fi kí wọ́n káàbọ̀ ìyẹn àwọn onígbàgbọ́ nígbà bá wa o bàbá tèmi rè yí bá ẹ̀ ṣèwé o. tọ́ ọ̀dà bàbá ẹ sọ nǹkan kan nípa orílẹ̀-èdè Canada torí bẹ́ẹ̀ ṣe sọ ti Amẹ́ríkà lọ́jọ́ sí náà rí kílẹ̀ tún ní yóò lè ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Canada. òṣè olóòtú Ọlọ́run rẹ̀ pé kí n ti sọ ẹ tẹ́lẹ̀ o kọ́ kìlọ̀ fún olórí Canada ìka ìbáṣẹ̀rù kó bá rẹ̀ gé o
kó má gbọ́wọ́ pé òun máa lé èèyàn padà wà lé òṣèlú ẹ̀ máa da oró bá wa. kóun náà má ṣe bíi ti. kó má ṣe bíi Donald Trump o. ṣẹ́ẹ̀rí Donald Trump Ọlọ́run ránṣẹ́ pẹ̀lú iṣẹ́ yòó ṣe o. ó yẹ kó ìlú wa mọ̀ pé ó yẹ kẹ́nìkan sọ Bọ́lá Tinubu pé kó mójútó lù rẹ̀. tọ̀. ìdé mo ti rìnrìn àjò ìpàdé Haúsá nù rélùwé àbíkọ́ tẹ́ ń wọ̀ lọ ilé nínú aeroplane. ìpàdé Haúsá. àfàwọn tó di sẹ́nétọ̀ rẹ̀. àtàwọn ṣé àwọn èèyàn máa bá mi wọ mọ́tò pọ̀ náà. ṣé àwọn èèyàn máa bá mi wọ mọ́tò. àwọn èlé wọn kúrò nínú wọn lẹ́sàn ẹgbọ́n wọn Ọlọ́run sọ Abraham. ó ti gbàgbé olóòtú. bàbá. nígbà Abraham ṣe pèsè. nínú Genesis. mímọ̀ bó wà mímọ̀ Bíbélì o. kéèyàn máa tàn mí jẹ nínú Bíbélì rẹ̀ mọ́ o. nígbà Abraham lọ pa ẹran kó ṣẹran báyìí kó ṣẹran báyìí ṣé wọn wípé kó fi ṣe pẹpẹ súpù. rárá. wọn ní kó lágbẹ ṣé Ọlọ́run máa ń jẹun oríta ni. ńgbà Abraham padà dé Ọlọ́run fẹ́ ráwọn yìí máa jẹ ó kò yẹ kó rí wọn ẹni fún àǹfààní nǹkan tó tún ń béèrè pé òun ò rí kíní ẹ̀kẹ́ ẹ lò kíkan ó ti fún pásítọ̀ ó ti fún prophet kíkan ẹ pé kọ́ ìpẹ̀pà ọ̀rọ̀ ṣó sàmì síná nínú Abraham wádìí tó lè yà kó bá fẹ́ mọ̀ wọ́n máa jẹ́ kó Abraham bá sùn ló bá múra Abraham bá sùn oorun náà kò títẹ pé ló bá ráwọn ẹyẹ yìí jẹun ẹ lọ ka Bíbélì yín kẹ bàbá ló bá mọkòrà bàtà yìí gbóga lójú àlà ló bá bà wọn bá padà lọ bọ lọ́hùn ń wò pé kàn ṣe kàn dáríjì ẹnà pé kó lọ bẹ ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà kó lọ ṣe tutù kó bẹ̀rẹ̀ sí ní lùyàwó rẹ̀ nílé èyí ṣàwọn ìbọn pé kó lọ ṣe ẹ̀bẹ̀ fún rẹ̀ ẹnu. ó ti wà. Ọlọ́run wá padà bá Abraham ó dẹ̀ rí yóò ṣe iye jẹ́mílá ẹ̀yin ni mo rò pé ó máa wá jẹun ṣé gbogbo ẹran ọgbó ta lónìí. Ọlọ́run. ìrì ó ṣe yìí àwọn mọ̀ra ṣàtìpó nílé àjèjì ìyà á jẹ wọn fún ìwọ ọdún ṣùgbọ́n ẹni bá jẹun ní ìyà á jẹ sọ nọ́mbà bí ìyà òyìnbó lọ́wọ́ sí ìyà yìí yóò bá ń jẹ òyìnbó sì máa jìyà rẹ̀ yóò bá náwó sí wọn ń bọ̀ àjìyà ó gbọ́ mi olóòtú. mo ń gbọ́ yín bàbá. àti bọ́ níwọ̀ ọdún tí kọjá kẹ̀ bẹ́ẹ̀ni. àti lọ́gbọ̀n ọdún sí Nàìjíríà àkókò ìsinmi rẹ̀ rèé Yorùbá àkókò ìsinmi rẹ̀ rèé kólúkálùkù máa lọ Bọ́lá Tinubu mẹ́wàá bẹ̀ẹ́ láti olóòtú ṣé ọmọ kò ṣe mú ń bẹ̀bẹ̀. bẹ́ẹ̀ni. gbogbo ọgbọ́n yóò gbọ́n gbogbo ọgbọ́n èèyàn gbọ́n láyé Ọlọ́run lè sọ́dọ̀ mùgbọ́n níṣẹ́jú o. dáàwà. máa rántí pé kó bá lọ́dún mẹ́wàá kó kúrò ní mẹ́jọ kó lọ́dún mẹ́rìndínlógún iṣẹ́ ò máa kúrò ní mẹ́rin. bẹ́ẹ̀ni. àbí kò ní kúrò ibà. nígbà mo dénú lé ẹnìkan jí láàárọ̀ wàá gbàdúrà mi kí bàbá ó gbàdúrà lọ gbàdúrà ìgbò máa fọ́ ó pé kó wí yẹ́ẹ̀ ní kú sínú ilé ìmúlọ́lọ́hùn ní jẹ́ kó kú sílé rẹ̀ mo ní ilé ìgbẹ̀yìn ni mò ń bẹ̀ lọ́hùn fún ọmọ àsìmí sílẹ̀ omi. kí ló rò débẹ̀. àríkẹ́mi mi lè gbùrò ń rò bó tí kí n pẹ́ la ṣé kí n tún lákú sẹ́kù kíjọba mi ìtúndé kọ́ ní kán máa wọlé kiri. wọ́n lọ kú ibi tó lúwẹ̀ sí. wọ́n lọ kú ní ìbéèrè máa kú sílẹ̀ mọ́ wá o ṣé kò yá. ok bóyá èrò ẹ̀ ní pé ẹ̀ tún kọ́ mi. ìyàn kọ́ mi ṣán kọ́ mi kẹ. àwọn ìgbà yẹn wá láwọn ọ̀ṣẹ́ bá ṣíà. nírọ́. ṣùgbọ́n ṣe wà fún mi.
ẹnìkan lè wọlé kó wá fún mi nígbà tẹ nílẹ̀ kò jókòó àrí ṣàláàfà rí mú èyí ṣàláàfà ìwọ Ọlọ́run bá ṣe fún mi rè mo ń tẹ̀lé ni mo ń gbà ó dẹ̀ máa dijọ́ kẹta ní bá pààrọ̀ ohun Ọlọ́run mi bá sọ̀rọ̀ dòótọ́ ó dẹ̀ ń bọ̀rọ̀ bá kó sí àyèmọ̀nà bẹ́ẹ̀ bólúwà dúró mo wà àdéhùn rán máa ti bọ́lẹ̀ àdéhùn Ọlọ́run wà o. Bọ́lá Tinubu àkókò rẹ̀ rèé tó bá ti kúrò ńbẹ̀ àwọ̀ síjú kó tó débẹ̀ o ìròyìn náà dẹ̀ máa kọ́ lẹ̀ fún ẹ̀ ṣùgbọ́n ń kọ́ ń kàtà wó lọ́wọ́ bẹ́ẹ̀ni ń kàtà sí kúwe bẹ́ẹ̀ni àbí wọn kà à ń kà á gbogbo ìgbà. àrí ọba ìrìn kan tí ilé owó Sunday a ò ní gbàgbé rẹ o ẹni bá pé kàn sí a ò ní gbàgbé rẹ o bẹ́ẹ̀ni ẹni bá pé kàn sí bọ́dà a ò ní gbàgbé ẹni pé kàn tí a ò ní gbàgbé o. a gbàgbé. bí Bọ́lá bá ń jẹun ọmọ rẹ̀ bá ń jẹun kàn dẹ̀ yóò kàn sún wákìlùkì kàn rántí pé a kúrò lọ́jọ́ kan bàbá Yorùbá Adébánjọ ti kúrò. tipẹ́tipẹ́. bàbá gbogbo ọgbọ́n yẹn ní lọ́wọ́ ẹ ti fi hàn àwọn Haúsá o ẹ má gbàgbé o gbogbo aláàfáà gbogbo pásítọ̀ tẹ́ mọ̀ gbogbo ìwòlíì tẹ́ mọ̀ ẹjọ́ ń kiri ni o ẹ bá ń jẹun lẹ́sẹ̀ yìí olótù ẹ bá ń sọ fún ààrẹ ọmọ olódòdẹ pé kó gbọ́n bí ejò kó níwà tútù bá dábàá kó ṣọ́ra oúnjẹ ọmọ owó ìra kó má bàa rẹ̀ rúkọrú Bọ́lá Tinubu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe pé mo wá bẹ̀bẹ̀ o Ọlọ́run sọ bẹ́ẹ̀ fẹ́mi bàbá má sọkún mọ́ bẹ́ẹ̀ gbogbo ẹni rẹ̀ ń gbóhùn mi pátá ẹ ò ní sọ pé ẹkún ò ní jẹ́ tí yín o ṣùgbọ́n ẹ má kàn jújọ Ọlọ́run lọ Bọ́lá Tinubu lọ pín Nàìjíríà ó yí mọ́ ẹ lọ́wọ́ ó bá yẹ pé Ọlọ́run rẹ̀ ṣẹ̀ṣẹ̀ dìde kó wá pín fún ara ẹ̀ ọ̀rẹ́ ó ti yíwọ́ rẹ̀ ẹ o ṣẹ́ẹ́rí ṣẹ̀ríà a fi yẹn kó dì í. ẹ jẹ́ kí n fi yẹn parí rẹ̀ iṣẹ́ Bíbélì yèmí ń sọ ìbáwọn kí n kádégún wà sọ pé ìfọ̀rántí kan èèkàn mi ìbáwọn pé ní ìsòkú lórílẹ̀-èdè nítòsí owó dé wọ́n ti kọ́ okàn mi ìyẹn rẹ̀ mi gbàgbọ́ ìyá mi rè gba Kùránì gbọ́ mo dẹ̀ ti rán èèyàn méjì lọ sí Mẹ́kà kí n fi rántí orúkọ ìyá mi dẹ̀ ti di bọ́ọ̀nù ègé mo rán lọ Mẹ́kà mi tọrọ owó lọ́wọ́ èèyàn mo rán lọ Mẹdínà mi tọrọ owó lọ́wọ́ èèyàn wọ́n mú bọ̀ wá fún mi nídìí ẹ̀rẹ́ fún ìyẹn bá wọn nídìí ẹ̀ ṣùgbọ́n ẹ̀ lè wá lé bàbá mi kẹgbà àjèrè sórí o inú kẹjáwé bàbá mi àbí kò yẹ ẹ̀yin ń pariwo síríà Ọlọ́run ò lọ́wọ́ sínú ẹ̀ o àwọn òun lẹ ẹ lọ yẹ̀wò ẹ lọ ṣe ẹ lọ wọlé àdúrà tí ẹ̀yin mẹ́ta rẹ̀ wà nílẹ̀ Yorùbá kiriyó ṣé kiriyó rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ àbí mùsùlùmí rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ ìgbà tó máa kó mùsùlùmí wọ bí ọmọ kan l'Amẹ́ríkà ṣe sọ mí kí bàbá òun lè kó wálé ó wá ń dùn ún pé wọ́n kó mọ̀lé wá wọ́n fi ṣe mọ́lì ìmọ̀lé láti lu Mali Olúwo lọ padà kí wọn ò jẹ ṣeré wọn jẹ dàgbà má bàa padà bí ẹ mo fùtí padà lọ túlù rẹ ṣe. bàbá káfí eléyìí kòdè ọba kan tí ó lu ọmọ ará abẹ́ṣẹ́ kù bí òjò kí lẹ rí sọ. mo sọ mo ní ìdájọ́ ń bọ̀ bí ẹ̀kẹta sẹ́yìn bẹ́ẹ̀ni bí ẹ̀san ń bọ̀
àtẹ̀mí àtàdébóyè àtẹ̀mí àtẹ̀yẹ̀dẹ́gbò àtẹ̀mí àti ṣíbùmọ̀mọ̀ Yorùbá ká máa ṣe ń sọ ẹ̀san ti dé. Àjùlọ lolóògùn olótú. Bàbá. Àjùlọ lolóògùn. Ó jù mí lọ, ó jọ Ọlọ́run lọ. Àjùlọ lolóògùn. Kò yẹ. Ó yé mi bàbá. Tó bá fọ kékeré ẹ máa tó tún rí mi. Ṣé kìí ṣe pé torí pé Fá kọ́ ló mú bàbá yà bí Fá náà ló ṣe tó fi ṣe. Mo ti sọ yín. Téèyàn kò bá bojú ilé wọlé bolódẹ̀bí sódà máa bá jáde. Ẹ̀yin ògùn lé nì. Ẹnìkan ń bá nìkan sọ̀rọ̀ ní kí orúkọ ọmọ èyí kò gbọ́ràn sí òun lẹ́rùn. Òun kò gbọ́ràn sí òun lẹ́rùn mẹ́rin kó orúkọ rẹ̀. Bí kèrèyọ́nù ló pè bí nǹkan. Ní ìlú wo ni Olóhùn Òṣogbo? Ṣé kèrèyọ́nù wà lóṣogbo? Ẹ̀yin Òṣogbo ìlú ìsìn jẹ́ kèrèyọ́nù. Àbírèsà. Àbírèsà. Bóyá ọmọ Abẹ́òkúta wà. Ìlú ìsìn jẹ́ torí oríṣi pọ̀lú ìlú. Kọ́kíríkì wà l'Abẹ́òkúta. Bíkẹ́sẹ̀t wà l'Abẹ́òkúta. Bírítíwẹ̀tì wà l'Abẹ́òkúta. Níbi sí kèrèyọ́nù wà. Mo ní màmá ẹ ti sórísun yín nù. Kí orúkọ yín kejì ń gbọ́ máa pa pé olótú Ohun Adéyínká. Ẹ̀rí wàhálà tó ń ṣẹlẹ̀ lórí bàbá ọba wa Gandhi. Gandhi. Ṣé Ògbómọ̀ṣọ́ ń jẹ́ Gandhi? Bẹ́ẹ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ ibi wọn kàwé dé nìyẹn. Ibo òyìnbó lùwà ń jìbìtì dére yẹn. Ọmọ Adé sorúkọ Adé nù. Ó ń jẹ́ Gandhi. Olóhùn Tèrésà. Ńgbà nǹkan dẹ̀ lọ lẹ́kọ̀ọ́ nílẹ̀ Lárúbáwá. A ti ṣe wá pèsè dálẹ̀ Tèrésà àbí àkọsẹ̀gáyé Tèrésà. Ǹbọ́ ẹbí sí àkọsẹ̀dálẹ̀. Ṣé fàrẹ̀ sọ? Ṣé bá gbọ́ ohun tó ń pè ní Tèrésà? Kíkọ ìyé òun kò ní bí obìnrin òun tí mo kà níwèé òun kò ní rán nìkan sí yín. Lólùgbàlà yín kí kò ní gbèdé yín. Kò sí bẹ́ẹ̀ ni. Ṣàgbédè àwọn Lárúbáwá. Àgbọ́. Ṣàgbédè ó yẹ káwọn Mùsùlùmí rò dáadáa. Kó má ṣàláṣẹ àwẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àfi tó bá dọ̀hún. Àbí abálẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé àdé. Kíkàtìkàtì ìkẹ́. Tí ọ̀wá tí sọ pé ká dánu dó ká má gbà àwẹ̀ mọ́. Ká má gbà àwẹ̀ lọ́rọ̀ yìí ọlọ́mọ ẹ̀ká gbẹ́. Ṣé bára olóòtú kò yé mi? Tó ṣe yé wọn mọ́ náà ni. Àwọn ṣọ́ọ̀ṣì kan pé ká gbà àwẹ̀ 100 ọjọ́. Bàbá ó sì máa jẹun lé ní tiẹ̀. Bàbá dẹ̀ máa jẹ́ mùnà. Àwọn èèyàn gbẹ́ lọ́rùn sí ṣọ́ọ̀ṣì. Wọ́n gọ̀ ni. Àwọn kò yé mi ẹnìkan lóhùn oyé ẹ̀ṣẹ̀ sí. Yóò hùn ojú Olúwa. Ògùn mẹ́tí pé ìlọ́kọ 42 years. Ó sì wà fájì. Ó sì ní òun wojú Olúwa. Ó sì wà fájì pé ìlọ́kọ fẹ́. Ó yé mi. 42 years. Ìyẹn lè gbà wẹ́. Ní ṣọ́ọ̀ṣì yóò lọ rí wa dárúkọ ṣọ́ọ̀ṣì mọ́ra. Wọ́n ti fi Jésù bá tirẹ̀ jẹ́ òmò. Wọn ò fi tún tiẹ̀ ṣe wọ́n fi bá. Àwọn ọ̀rọ̀ ọ̀hún ó ti dògbó kẹ́ ó ti gba àwẹ̀ ayé rẹ̀ ti bàjẹ́. Yóò ti gbó 42. Ìjọ mo ti rìn kiri olóòtú. Bẹ́ẹ̀ ìròyìn bóyì lọ mẹ́mí o. Ẹ̀gbọ́n mo ń sọ. Kò sóyìnbó tó lọ nú ẹ̀mí. Ààrẹ mo sì ń bá tó fèdè fọ̀. Òyìnbó máa fèdè fọ̀. Níbi sá ń lọ gan-an bá mi sá ń lọ. Yorùbá nation ti dúró. Tọ̀ bẹ́ẹ̀ ni. Bàbá olóòtú bàbá rẹ̀. Bàbá àgbàlagbà bàbá ẹ̀gbọ́n. Ọlọ́run dẹ̀ ràn ọgbọ́n ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí n sọ ẹ bàbá gómìnà yìí ń bọ̀. Ẹ lọ pín Nàìjíríà. Kò sí Nàìjíríà mọ́ Nàìjíríà ti kú ti lé lọ́dún 10. A kìí ṣe kan náà o. A jìnà síra wa o. A jìnà síra wa o. Ọmọ ìyá kan béèyàn bá jẹ́ran apààyàn kò lè nítorí àbúrò ń ṣàwọ̀ ọ̀pá
òun ń ṣàwó ògbó ní òun á dẹ̀ wá pa ní tó ń ṣàwó ọ̀pá o pé torí ẹnìkan ń ṣègbàgbọ́ ẹnìkan ń ṣe mùsùlùmí àwa pa mùsùlùmí mú àwa pa ìgbàgbọ́ pé inú Ọlọ́run ṣé inú Ọlọ́run dìsàpàyàn náà ó sì wà. ẹ̀ẹ́dẹ̀ bá mi wá wádìí. ọ̀rọ̀ lẹ ti sọ fún wọn yìí. ẹni bá létí yóò gbọ́. ó gbọ́. ẹni tí ò tí létí. ẹni tó bá gbọ́ tó bá fẹ́ kó gbà. àti wé ti wà. àwọn onífùtbọ́là iná ńlá kan fẹ́ ràn. láàárín àwọn agbábọ́ọ̀lù. láàárín àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́sẹ̀. tọ́. iná ńlá kan fẹ́ ràn látọwọ́ àwọn ọ̀gá wọn. iná ọ̀bọ̀n wa o. ẹni mọ̀ ní rèdè máa ṣe ní iná ìgbábọ́ọ̀lù yẹn. àdìrẹ láṣẹ ní. adìẹ láṣẹ ní. mẹ́mọ̀ kò gbọ́ yóò bá débẹ̀ kẹ́. ẹni mọ̀ ní ní ṣe ni. adìẹ láṣẹ ní rẹ̀ kẹ́. ẹ̀yin ọ̀gá oníbọ́ọ̀lù ẹ múra ẹ má pa ọmọ oníbọ́ọ̀lù yìí o. ọmọ bọ́ọ̀lù náà ọmọ bọ́ọ̀lù Nàìjíríà ni o. ẹ má pa o ọmọ bọ́ọ̀lù lẹ Yorùbá wa o. ẹ má pàtóró béèrè ẹ̀tọ́ ẹ kí ìdè kó kì í ṣẹlẹ̀ kó jẹ́ kéèyàn bá ti béèrè ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ìjọba pípa ní. ó dogun. kéèyàn bá béèrè ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ọ̀gá nílẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà. pípa. ṣé ẹni ebi ń pa ní kó má ké ẹni ẹni náà ń pa nkẹrẹ náà ń kó boko ẹni ebi ń pa Nàìjíríà ẹ pín wa. lẹ́rọ̀ kọ́lọ́run tó pín wa. èmi ni bàbá má sọkún mọ́ o. tó. aké màjò méjì èmi àjogbo ẹrú màjogbo ẹkọ ọmọ ẹrú ní sí ní ẹkọ kì í sí. ẹ káàbọ̀ bàbá. ọmọ ẹgbà yìí ń gbóhùn òru akékàkà lójú ogun. ìjẹ́mọ̀ relé o. tọ̀. kápàdé láyọ̀ adá yín ẹ̀ sóríire o. àṣẹ o. ọkàn yín á balẹ̀ o. àṣẹ o. ẹni bó lórí burúkú ọkọ̀pọ̀ o. àmín o. ẹni máa dẹrù yín nù bíi ti Jónà ẹni bá ṣòwò pọ̀ o. àmín o. àpàdé lọ́jọ́ wọn Ọlọ́run bá tún fẹ́ o. tọ̀ tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa bàbá aládùúrà ìtàlóhun bí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́ lónìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ti wà lójú ìwòran yín ẹ máa pe bàbá àmọ́ ẹ má fíláàṣì bàbá ìfẹ́ kéèyàn ò fíláàṣì. ẹ má pè mí lóru o mi ẹ ṣe free call o. ẹ pè wọ́n ní aago tó bá tẹ̀rí pé kò tí ì bọ́ sóru gànjọ́. títí aago 8 kẹpẹ mi wá dáhùn. aago 8 alẹ́ bàbá wa máa dá yín lóhùn láti ẹ mọ̀ pé àgbàlagbà ó ní aago tí wọ́n gbọ́dọ̀ sùn kọ́ máa di pé ẹ mọ̀ pé bàbá kò gbé àbí bàbá mú bá bàbá sùn lọ kọ́ máa dàbí pé àfojúdi àbí gbéraga o àbó gbéraga rárá o fúndì èyí títí ìgbà míì tẹ́ tún máa bá bàbá pàdé ẹ pé bàbá má sunkún mọ́ kẹ́ ẹ fọ̀rọ̀ lọ̀ wọ́n lórí bí àwọn nǹkan tẹ́ ẹ̀ ń bá ń dojúkọ nínú ìrìn àjò ayé yín ó sì dá mi lójú pé Ọlọ́run bàbá má sunkún mọ́ kò ní já yín kulẹ̀ àwọn bàbá ní gbogbo ìgbà ẹ má kánjú o ẹ jẹ́ aṣọ gbogbo bó ṣe tọ́ àti bó ṣe yẹ títí ìgbà míì tá a tún pàdé lórí ìkànnì ó dàbọ̀.